Ṣítù ẹ kú ọdún. Àjàdí ọba òkú àrò ní òkú àzẹyẹ. Ọlọ́dún mọ́dún lóṣù mọ́ṣù. Bọ́dún bá ti dé. Pèrègbà máwọ̀ tutù wálé ayé o. Honorable Adésínà Ṣítù ẹ ti sọdún eléyìí nẹ. Ẹ kú àrò ní ẹ sì kú àzẹyẹ. Àṣeṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn máa ṣe. Àjàdí mọ̀ wá kí o ọmọ kẹ̀nìkẹ́ mọ̀ wá kí o ẹkú ẹ̀yẹ òní ọmọ kẹ̀nìkẹ́ mọ̀ wá kí. Ọmọ kẹ̀nìkẹ́ mọ̀ wá kí o Àjàdí mọ̀ wá kí o ẹkú ẹ̀yẹ òní ọmọ kẹ̀nìkẹ́ mọ̀ wá kí. Honorable Adésínà Ṣítù ẹ kú ọdún. Àjàdí ọba òkú àrò ní òkú àzẹyẹ. Ọdọọdún ní lásán lógúnlógún. Àjàdí ọmọ kẹ̀nìkẹ́ sọ ń gbọ́ bí mo ṣe ń pòkì rẹ̀. Ọdọọdún lèrú wá so lọ́gbọ̀n. Ọdọọdún lèwe abíyáyá sàádọ́ta. Oyin mọ̀tẹ̀ nínú afárá oyin. Ìrẹ́ kùkù mọ̀tẹ̀ lálárèrè bẹ́jọ́ láṣẹ mọ̀tẹ̀ nínú àpà. Honorable Adésínà Ṣítù Àjàdí ọmọ kẹ̀nìkẹ́ mọ̀tẹ̀ láàrin gbogbo wa. Nígbàlẹ̀ rẹ̀ eléni. Àwọlé rẹ̀ eléni. Ẹ ti sọdún eléyìí nẹ́. Bàbá mi Àjàdí àjọ péjú ṣe tẹ̀mí tọ́lá tówó tọmọ tàìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ọmọ kẹ̀nìkẹ́ mọ̀ wá kí o Àjàdí mọ̀ wá kí o ẹkú ẹ̀yẹ òní ọmọ kẹ̀nìkẹ́ mọ̀ wá kí. Àjàdí ṣe ń wá gbalẹ̀ bàbá rẹ̀ lọ ni. Ọmọ kẹ̀nìkẹ́ kú ọdún. Ọmọ kẹ̀nìkẹ́ torí ó kàn kùn gbẹ́. Ó níbi tó bọ́ sí ló kóhun nínira. Kẹ̀nìkẹ́ ọmọ òpèrè wúrà ọmọ abúlé ìṣòwò. Ọmọ akẹ́wùgbẹ̀rú ni bàbá yín jẹ́ ògógógó. Ọmọ ṣàdúrà gbọ́rẹ́. Ọmọ Bọ̀rọ̀nú Àjílà tó ti lówó ńlé. Bàbá yín torí ọ̀gùn pẹ̀tẹ́ ó fi lódò lágbàlá. Ó ní kí tẹrú tọmọ máa bù wẹ̀, máa bù mú, máa bù fọṣọ. Àfọmọ ọ̀bùn tí ọba láṣọ fọ aṣọ lé èdìdì èèyàn. Ẹ̀lẹ́ ọmọ àsẹ́yìn ọmọ ẹbẹ̀ dímọ̀ ọkọ. Ìsẹ́yìn orò nílé yín ọmọ ẹbẹ̀ dímọ̀ ọkọ. Ọmọ odò Ọbàtálá lé ẹ̀sẹ́yìn yín já. Ìlú ẹ̀yẹ kìkè nìyẹn. Ìlú ẹ̀yẹ kìkè àpọ́nlé níbi tí ojú gbé bú ní tọ́jẹ́nu lọ. Ìlú ẹ̀yẹ kìkì àpọ́nlé níbi tí aṣọ òfin ti gbé wuyì lọ́rọ̀ wọn. Olùpọ̀jọ́bí nìyẹn ò ní bẹ̀bẹ̀ aṣọ. Oróúnjẹ ń sọ ọmọ àbẹ̀jọyè ẹ̀mẹ́wàá. Àjàdí sọ ń gbọ́ bí mo ṣe ń pòkì bàbá rẹ̀. Ó ti sọdún eléyìí iye náà. Àjọ péjú ṣe tẹ̀mí ni. Ọwọ́ adìlé ìyá bàbá rẹ̀. Ìdìkọ́ àgọ́ nílé ìyá bàbá rẹ̀. Ìdìkọ́ àgọ́ máa fẹ́rẹ̀ bí ọ̀dàn. Àlàdé ọmọ ọlọ́jà jèrè ògùn. Àlàdé lékelèké yẹ. Àgárá olóhùn àṣeníyé ni. Ọmọ rẹ̀ sítẹ̀wé ọ̀yálàdé mọ́. Ọmọ òṣojú olóyè ìjòyè. Ọmọ àhòyè bí ẹni ègbín. Ọmọ àyẹ̀sí dọ̀pọ̀nù. Ọmọ àyẹ̀sí tí balẹ̀ àgbà jẹ́. Ọmọ kòrò títúlẹ̀ àgbọ́n ni. Ọmọ ọlọ́jà àtijọ́ ọ̀rọ̀. Ọmọ ọlọ́jà dúdú ọ̀rẹ́ pupa. Ọ̀la oko ayaba. Ọmọ àtẹ̀bí wúrà ní ṣòkòtò. Àkànbí bàbá mo gbé sọ́lá. Ọlá tó gbénú ìyádùn ya ọlá tó gbénú bàbá fẹ́ jẹ. Ọmọ abisokoto gbóṣù mẹ́fà nílé aláró. Aláró ọ̀bọ̀dọ̀ tá bẹ́ẹ̀ ni bàbá wọn béèrè. Ọmọ afọwọ́ àgbàjọyè. Ọmọ abisokoto alágbóṣù mẹ́fà nílé aláró. Aláró ọ̀bọ̀dọ̀ tá bẹ́ẹ̀ ni bàbá èèyàn ọ̀bọ̀dọ̀ béèrè. Ọmọ dàgbàdàgbà ẹ̀yìn. Ọmọ òfowó àgbàjọyè. Ọmọ olóko tẹ́rẹ̀ dí ìgbà. Ọlá gbogbo táyà bá jẹ.
Àjàdí ọwọ́ ìdílé ìyá ìyá rẹ̀ torí pàkọ́ nílé ìyá wájú nílé bàbá ẹni. Ọmọ jàǹgbàlá ẹ̀kúkú ti gbénú ọgbọ́n sọlá mọ́ríyé báyìí bọ́ erin ọmọ erin kan wọ́n fàkọ̀ ìyá ọmọ erin fọlámi ọmọ erin fọláyàgì. Àjàdí ọmọ àyìnbó eléègbé òjèwòrò ẹ̀jẹ̀kẹ̀wòrò ọmọ àgbókò ọmọ azòlẹ̀kẹ̀ mẹ́wòrò lọ́rùn ewòrò wá dàbí ìyàwó ewòrò ọmọ sọ ewòrò kẹsànwọ̀ gbẹ ọmọ ẹ̀kẹ́ tí mú léṣe gígan ọmọ òpó tí mọ́ dẹ̀dẹ̀ sọ̀rọ̀ ọmọ àyìndé ogun ọmọ àyìnlé ogun dẹ̀yìn ọmọ ọ̀fẹ́gbà kùn kọ́lé ara ọmọ egungun mọ títí wọn sọ gbáfìrí jagba bàbá ọmọ wù ní ọjà aṣọ lọ ọmọ ilé ọmọ pẹgbà òtó náà dọjọ́ alẹ́. Àjàdí ibẹ̀ níṣẹlẹ ìyá ìyá rẹ̀ ó ti wá sọdún eléyìí yìí ná ọmọ kẹnìké nínú owó nínú ọlá nínú ẹkú balẹ̀ ọ̀rọ̀ ni ọ̀nàrẹ́bù Aláàjì Adésínà Ṣítù Àjàdí ọba bàbá ẹ̀ ọba ó ti sọdún eléyìí yìí ná àjọ péjú ṣe tẹ̀mí ni. Ọ̀rọ̀ Àjàdí o ọ̀rọ̀